Ọlọ́run ọ̀rọ̀ bá wa sọ̀rọ̀. God of word, ó jẹ́ kí ìjọsìn ó kún dáadáa. make this congregation full. Àwọn ohun tó ń gbé sí wa nígbà tá a ti bẹ̀rẹ̀ ajé ayọ̀. All you've been giving to us since we started Nínú this orin ajánà. service, Nínú orin ìjọsìn ajánà. we are true. Gbogbo In the gbogbo ló worship ń bá wa service. sọ ìkan ló ṣẹ̀ṣẹ̀ sọ́tọ̀ yẹn. All you are telling us all things. Ẹni Just bá tell the létí people now. kó gbọ́ ohun tí ẹ̀mí ń He sọ. that have here, let him Èkélọ̀ hear what the Spirit is kékan telling the ló ń church. fún wa yẹn. You are giving us a standing warning. À ń lọ inú ọ̀rọ̀. We are going to your word. Jẹ́ kọ̀rọ̀ dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wa. Let the word be faith in us. Bá wa pàdé. Amen. Also, God, Káfáyọ̀ lọ́lé. that we will go Amen. to Ní this church. orúkọ Jésù mo gbàdúrà. In Jesus' name, Lord, we pray. Whatever we have. Lábẹ́ ẹ̀kọ́ àkòrí ńlá tó sọ wípé Ọlọ́run kan náà tó ó ní àbí tó ó ní Incomparable, ẹni tí ò láfiwé irreplaceable. ẹni tá a lè fi ohunkóhun dípò rẹ̀. And the point of call which I started 2 weeks ago that apá kẹrin ìta bẹ̀rẹ̀ even lọ́sẹ̀ tó touch kọjá the introduction then. tá a tiẹ̀ lè fẹnu kan ìfáàrà rẹ̀ gan-an. I keep on carrying you màá máa tẹ̀síwájú láti máa rù ọ́ even when you are old títí di ọjọ́ and ogbó. grey. That's what we are looking at this morning. I keep on carrying you mò ń rù ọ́ even when you are old. nígbà tó o bá tilẹ̀ ti dàgbà. Màá máa rù ọ́, màá máa rù ọ́ lọ, I will màá keep máa on gbé ọ carrying lọ, you màá máa gbẹ́rù rẹ even lọ. when you are old. Títí wàá fi darúgbó tó wàá fi léwu lórí. When you are old and Èmi náà ni grey, màá máa rù ọ́ lọ. I will continue to carry you. Ìyẹn ni ẹ̀kọ́ tí a fẹ́ gbé yẹ̀wò ní That is what you want to consider. àárọ̀ yìí ní kókó kékeré tí a gbé yẹ̀wò ká tó máa lọ lé. Just briefly before we go, A ti wò kọjá we've considered kókó this. àkọ́kọ́ tàwọn nínú ẹ̀ ni pé Number one under mo that. ti ṣe, I've done it. mo ti ṣe. I've done it. Ìkejì Number two. tí a wò kọjá lẹ́yìn yẹn. I'm ready to help you right now. Pé mo ṣetán láti ràn ọ́ lọ́wọ́ Salvation is báyìí. not on hold. Pé ìgbàlà ò tí ì ṣíwọ́ o. A ti wò yẹn náà kọjá. We've considered that as well. Ìkẹta tí a wò kọjá. Number three that we've considered. I keep on doing it. Màá máa tẹ̀síwájú láti ṣe é. I must certainly do it. Màá sì ṣe é. I have planned it so. Mo ti pèrò rẹ̀ bẹ́ẹ̀. It is as good as done. Ó sì dáa bí ohun tí a ti ṣe. Mo láàárọ̀ yìí. For this morning. Quickly, it's important we read the main text. Ó ṣe pàtàkì ká ka ibi tá a ti Isaiah ní ìwé náà. chapter 46. Ìwé Àìsáyà orí kẹrìndínláàdọ́ta. You are using the message to carry me on. Ẹ̀yà Bíbélì tán Verse fẹ́ 7, kà á náà 8, 9. Ẹsẹ̀ That is ìkeje the text. sí ẹsẹ̀ ìkẹsàn-án. Ìwé Àìsáyà orí kẹrìndínláàdọ́ta ẹsẹ̀ ìkeje sí kẹsàn-án. That is the main text. Ibi tá a ti Isaiah mú 46, kíkà wa nìyẹn. the message Bible, verse 7, 8, 9. I'm listening. And there it sits, day in and day out, a dependable God, always right where you put it. Say anything you want to eat. It never talks back. Of course, it never does anything either. You are reading. Think about this. Think about this. Ronú nípa eléyìí. Wrap your minds around it. Fọkàn ẹ yípo dáadáa. This is serious business. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí ọ̀rọ̀ gidi ní òdodo ọ̀rọ̀. Rebels,
Take it to heart. ọ̀rọ̀ tí mo ń sọ ẹ jẹ́ kó wọnú ọkàn yín o. Remember your Israel. rántí ìtàn ayé yín. Your long and rich Israel. ìtàn tó gùn gan-an tó dẹ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀. I am God. èmi ni Ọlọ́run. The only God you've had and ever will have. Ọlọ́run kan tẹ́ ẹ ti ní rí yẹn ni o. tí ẹ̀ẹ́dẹ̀ ní lẹ́lòmíì lẹ́yìn rẹ o. Incomparable. Ọlọ́run tí ò láfiwé. Irreplaceable. tí ẹ lè fohunkóhun dípò rẹ̀. From the very beginning. láti ìbẹ̀rẹ̀. Telling you what the ending will be. mo máa ń sọ fún yín. láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò mo ti sọ bí tí òpin ẹ̀ máa jáde sí. Ever since ẹ̀kọ́ the ọ̀dọ́ wájú beginning, nìyẹn. I've told you where the journey will end. The only God you have. Ọlọ́run kan náà tí ẹ ní. that you will ever have. Tẹ̀ ẹ́ sì ní. I told you when I started this lecture. Mo sọ fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. That the prophet was talking to Israel as a nation. Pé wòlíì yìí àwọn ọmọ Ísírẹ́lì náà ń bá wí gẹ́gẹ́ bí And we are orílẹ̀-èdè. learning from them. A sì ń kẹ́kọ̀ọ́ lára wọn. They had a long and rich history. Wọ́n ní ìtàn tí ó gùn tí ó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ They ohun. had the history of God. Wọ́n ní ìtàn nípa ti And Ọlọ́run. it was rich. Ó sì kún And lọ́pọ̀lọpọ̀. God has bailed them out of so many things. Ọlọ́run sì ti gbà wọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan. And we too can learn from their history. Àwa náà a lè kẹ́kọ̀ọ́ nínú ìtàn wọn. I've told you several times. Mo ti sọ fún wa láìmọye ìgbà. I even repeated it in my last lecture. Mo tún sọ lẹ́yìn ẹ̀kọ́ tí mo ṣe kọjá. That God called Abraham Pé Ọlọ́run pe Ábúráhámù. so that all nations will learn from him. Kí gbogbo orílẹ̀-èdè lè kẹ́kọ̀ọ́ All lára rẹ̀. nations will learn 4 things from him. Kí gbogbo orílẹ̀-èdè lè kọ́ ohun They mẹ́rin will látara learn rẹ̀. there is only one God that cannot be replaced, that cannot be compared with anything. Wọ́n á kẹ́kọ̀ọ́ wípé Ọlọ́run kan ṣoṣo tó wà Anybody tí a lè fi who ohun this dípò only tí kò one fi God padà. is the God of the whole earth. Pé Ọlọ́run yìí The kí God nìkan of ṣoṣo ní heaven gbogbo and ní Ọlọ́run earth. gbogbo ayé Ọlọ́run tó dá Is ọ̀run ayé. irreplaceable. A lè fi Is a lè fi incomparable. ohun dípò rẹ̀ bẹ́ẹ̀ ni kò ní You láfiwé. also learn from him that anybody who Àtúnkẹ́kọ̀ọ́ worship this God pé ẹnikẹ́ni tó bá sin will Ọlọ́run be yìí. blessed. Á di ẹni ìbùkún. Somebody was reading it to us this morning during our prayer meeting. Ẹnìkan kà sí wa níbí láàárọ̀ yìí We nígbà should tá à ń follow ṣe this ìpàdé God, òṣìṣẹ́. you will be Pé blessed. tó bá ti lè tẹ̀lé Ọlọ́run yìí wà á di ẹni ìbùkún. And through this, Abraham, Nípasẹ̀ Ábúráhámù a yìí, Savior will come to the world. olùgbàlà wá sínú ayé. And through this Abraham, Nípasẹ̀ Ábúráhámù yìí I kan want to náà, preserve my word mo fẹ́ fi ọ̀rọ̀ mi pamọ́ àbí kí n tọ́jú ọ̀rọ̀ mi for the whole world. fún gbogbo ayé. That the whole world will have a copy of my word, Kí gbogbo ayé kan lè ní ẹ̀dà ọ̀rọ̀ mi lọ́wọ́. which is the Bible. Èyí tí ṣe ìwé mímọ́. So that is why they had a rich and long history. Ìdí tán fi ní ìtàn tó gùn tó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan And nìyí. those of you too, wherever you might have come from, Ìwọ náà ibikíbi yóò whatever might be your generation, ohunkóhun kó jẹ́ ibikíbi tó jẹ́ if ìran you rẹ. believe this God of the Lord Jesus Christ, Tó o bá gba Ọlọ́run tí ń ṣe this bàbá Jésù incomparable God, Kristo tí ò láfiwé this irreplaceable God, tí a lè fi ohunkóhun dípò rẹ̀ you yìí. will be a blessing. Ìwọ náà wà á di ẹni ìbùkún Shortly, ní kúkúrú. because each occasion we cannot but talk about their history. Ní Because we ìgbàkúgbà learn. a lè ṣe aláìfẹnukàn Before ìtàn rẹ̀. Joshua passed away, Kí Joshua tó kú, he reminded them if they have forgotten, ó rán wọn létí bóyá wọ́n gbàgbé where did God take them from? ibi tí Ọlọ́run ti mú wọn wá And where do they come from? àti ibi tí wọ́n ti wá. Joshua 24. Ìwé Joshua orí kẹrìnlélógún. Let's read a little from verse 1. Kákọ̀ọ̀kà láti ẹsẹ̀ ìkíní. Joshua called them to remind them this rich history. Joshua pè wọ́n láti rán wọn This létí God has ìbùkún been good yìí. to them. Ọlọ́run yìí ó ti dára sí wọn. And this God will also be good to you today. Ọlọ́run yìí náà ó dára sí wọn lónìí lórúkọ Jésù. You are reading Joshua 24. Joshua sì pe gbogbo àwọn ẹ̀yà Ísírẹ́lì jọ sí Ṣékémù. Both English and Yoruba to save my time. You are reading? Yes. Start all over again. Joshua sì pe gbogbo àwọn ẹ̀yà Ísírẹ́lì jọ sí Ṣékémù. Then Joshua gathered all the tribes of Israel to Shechem Ó sì pe àwọn àgbà Ísírẹ́lì àti àwọn olórí wọn. and called for the elders of Israel and for their heads
àti àwọn onídàájọ́ wọn àti àwọn ìjòyè wọn. their judges and their officers. Wọ́n sì fara wọn hàn níwájú And they Ọlọ́run. presented themselves before God. Joshua sì wí fún gbogbo àwọn ènìyàn pé And Joshua said to all the people, báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí. this is what the Lord God of Israel says. Àwọn baba yín ti gbé ìhà kejì odò nì ní It was àtijọ́ rí. God now asking Joshua to tell this story. ọlọ́run ló wá ń bá Before he joshua passed sọ̀rọ̀ away. wípé kó bá àwọn ọmọ israẹli sọ ìtàn yìí Thus kó tó says the lọ. Lord God, Báyìí ni olúwa wí. your fathers were living beyond the river. Take it Bàbá again. yín tí wọ́n ń gbé ní ìdàkejì ní ẹ̀yìn From kejì ancient odò. times, your fathers lived beyond the river. They lived in ancient times. They lived beyond the river. Namely Terah. Àní Tẹ́rà baba Abraham That àti is baba the father Nahori. That is the father of Abraham. And the father of Nahor. Wọ́n sì The sin father of òrìṣà. Nahor. Yes. Yes. Èmi And sì they, and they served other gods. Where when they were living, their forefathers were they serving living God? Tí ọlọ́run alàyè làwọn bàbá wọn ń bọ̀. Who were they Tí wọ́n serving sìn. then? Ta ni wọ́n ń sìn Gods. nígbà náà? It means the father of Abraham had no God. Ìyẹn ni pé bàbá tó bí Ábúráhámù kò jẹ́ Yes. ọlọ́run. Síbẹ̀ God went to his family ọlọ́run lọ sí ìdílé rẹ̀. and brought somebody from that Ó wá mú family. ẹnìkan jáde nínú ẹbí He yẹn. directed that generation Ó wá that ń darí ìran I will yẹn. bring somebody out of your house Màá mú ẹnìkan jáde nínú who ìlú will ilé now rẹ̀. be blessed. Tádi ẹni ìbùkún. You also is being brought out of your family Ìwọ now. náà á wá mú ọ jáde nínú ẹbí Your rẹ̀ báyìí. parents, your forefathers may not serve the living Ó God. tiẹ̀ ṣeéṣe káwọn bàbá rẹ̀ kán máa sin They may ọlọ́run have alààyè. idols. Wọ́n lè ní òrìṣà They may sínú have ilé wọn. so many things they have been doing in Wọ́n their lè ní life. oríṣiríṣi tí wọ́n ti fi ayé Then wọn God ṣe. decided to visit your family Ṣùgbọ́n ọlọ́run wá bẹ ẹbí òun wò. and call your name and bring you out of your Ó wá generation. mú ọ jáde nínú ìran yẹn. If you follow this God I Tó bá wá decree this tẹ̀lé morning, ọlọ́run tí mò ń you sọ will yìí, be a ó ti sọ, blessing. wàá di ẹni ìbùkún. That was where Abraham came from. Ibi tí Ábúráhámù ti jáde nìyí. All of you now can remember where you come from. Gbogbo wa náà la lè rántí ibi tá a ti jáde. Even some of us who our parents were religionists. Àwọn kan gan nínú wa tó jẹ́ pé àwọn òbí wa wọ́n jẹ́ ẹlẹ́sìn. Let me use the language of my father in the Lord. Kí n lo èdè bàbá mi nínú Who Olúwa. were members of churches. Àwọn tó ń They jẹ́ àwọn They were ènìyàn. churchianity people. Àwọn tó ṣà ń lọ Churchianity. sílé ìjọsìn. It's not. They are not Christians. Kì í ṣe pé bóyá But they onígbàgbọ́ were kan ni wọ́n. churchianity people. Ṣùgbọ́n They were church people. wọ́n ń lọ sílé ìjọsìn. They go to church Wọ́n ń lọ sílé and ìjọsìn. still go serve their idols. Ibẹ̀ They wọ́n bá tún ti still ṣọ́ọ̀ṣì visit tí their wọ́n tún lè shrines. lọ bọ òrìṣà. They Wọ́n lọ sí still ojúbọ. consult oracles. Wọ́n tún lọ Yes. síbi sọ́dọ̀ Ifá. They were John. Síbẹ̀ Jòhánù lórúkọ wọn. They were Bartholomew. Bàtímíù wà lára wọn. Our four parents, some of them were Abigail and Mary. Àwọn ìyá àwọn bàbá tó bí wa ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ Abigaili, Maria. They were baptized on the 8th day. They were baptized in their churches. Wọ́n ń ṣe ìrìbọmi nínú Confirmed, ìjọ wọn. Wọ́n fìdí rẹ̀ do múlẹ̀. harvest and go to church in Wọ́n ṣe Christmas. ìkórè. Wọ́n á lọ sílé ìjọsìn Go to church to lọ́jọ́. celebrate Easter. Wọ́n á lọ láti ṣe àjíǹde. You are aware that when they have difficulties, they consult prophets. Ẹ̀yin náà mọ̀ pé tíṣòro bá ti dé ilé wòlíì náà ń lọ. These prophets are not serving God. These prophets serve oracles. Àwọn wòlíì wọ̀nyí kì í sì ṣe ọlọ́run náà ń sìn Some of ìfanagbẹ́kẹ̀lé. our poor parents, when they have difficulties, they beg people to pray. Àwọn ọ̀pọ̀lọpọ̀ inú àwọn òbí wa tán bá ti ní ìṣòro wọn máa ń bẹ ènìyàn gbàdúrà And those ní. who will pray for them are not praying. They will only do rituals of prayer. Àwọn tó sì tán sì ń bẹ̀ kán gbàdúrà yìí kì í ṣe pé wọ́n á kúkú gbàdúrà wọ́n á kàn ṣe bí ẹbọ àdúrà. Wọ́n ọ̀kàrí ètò àdúrà. Wọ́n á ṣe ètò àdúrà fún wọn. Ẹbọ ni wọ́n ń rú o. They only offer sacrifice. Wọn ò gbàdúrà o. They didn't pray. Sometimes when the difficulty is too much Nígbà tí ìṣòro bá le tán. and they feel and they were told that somebody is against them, Tí wọ́n fighting them, tí wọ́n is sọ their pé enemy. ẹnìkan ló ń ṣe wọ́n pé ẹnìkan lọ̀tá wọn. They will do ritual that the person whom they assume is killing is doing them will die. Wọ́n á ṣe ètùtù wọ́n á ṣe ètò débi pé ẹni tán rò pé ó ń ṣe wọ́n yẹn á kú. So they murder people. Wọ́n máa apànìyàn ni wọ́n. Not that they were Christians. Kì í ṣe pé bóyá onígbàgbọ́ ni That wọ́n. was where some of us come. Ibi tọ́pọ̀lọpọ̀ wa ti jáde wá nìyí. Some of our parents, you know, even when they go to church and they are Mary and they are Beatrice and they are whatever name you call them, they are
àwọn ọ̀pọ̀lọpọ̀ òbí wa tá à ń sọ yìí ẹ mọ̀ pé wọ́n lọ sílé ìjọsìn wọ́n sì ń jẹ́ orúkọ onígbàgbọ́ And when lóríṣiríṣi. the idolatry worship of their family comes, they will be there. nígbà tí ìbọ̀rìṣà ẹbí wọn bá dé They are number àwọn one náà wà there. àwọn gan They are lájẹ́ number ní one àkọ́kọ́. Now, number one there. Like one of the idols in my town, the most notable idol in my town. òrìṣà kan tó lórúkọ lọ́pọ̀lọpọ̀ nílùú mi. The day, the grand finale of the idolatry day, sometimes it falls on Sunday. lọ́jọ́ àṣekágbá ó máa ń bọ́ sọ́jọ́ ìsinmi. Níjọ́ mi, lọ́dún mi ò ní sọ́jọ́ times. Sunday. Wọ́n á dẹ̀ dúró wọ́n á rí i pé wọn ò ṣe títí àfi parí service. and they will wait till after service. Wọ́n wá máa kọrin pé Olúwa ti ṣọ́ọ̀ṣì dé. They will now be singing that the chief priest has now returned from. Oro yẹn gẹ́gẹ́ ló ń jọ́ lọ́wọ́ ẹ̀ ṣòro wa. Okay, OLUA. the idol himself Ó ti returned ṣọ́ọ̀ṣì. from the church. Ẹni tó gbé oró yẹn ó ti lọ ṣáàṣì. The person Ó that dé. we So ìlú àwa máa dún. That we Ìlú àwa máa carry lọ. Olúwa ti ṣọ́ọ̀ṣì. the idol Olúwa ti ṣọ́ọ̀ṣì. must have gone to Máa church dún. and returned. Oníkàlùkù á máa So they tọ́ will now sókè. be singing the Bàbá idol tó gbé returned from oró. the church. The Bàbá man, ẹgbẹ́ ni ní Anglican. the man that carried Ilé the tó máa ń gbélé tó masquerade tóbi jù. is one of the Bàbá elders ẹgbẹ́ of ni the ní church. Anglican. So ará òun lọ attend the church The heavenly being went to attend church kó tó wá ṣòro. before returning to the idolatry. Bàbá ẹgbẹ́ dẹ̀ ni. Is one of the elders in the Àwa ló church. mọ̀ pé bàbá ẹgbẹ́ àwa jọ́tún tá a bá ti sọ wọ́n fẹ́ pa mí lé lórí pé bàbá ẹgbẹ́ ló ń gbé. There was a time we mentioned it Tó and bá sọ pé ènìyàn ló ń they gbé wọ́n nearly á pa killed ẹ̀. me. If you say that thing is being carried by human being, they will nearly kill you. Torí o gbọ́dọ̀ sọ torí ara You wọn. mustn't say it because it's an heavenly being. Wọ́n gbà pé tó bá sọ̀rọ̀ ẹ̀ níbi nínú ilé rẹ̀ ìjọ́ tó bá ti wá tọrọ nǹkan níbẹ̀ òótọ́ dẹ̀ ni wàá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. They believe that when you And talk and rubbish no, about no, it, no, once you go to that place Ó dárúkọ mi to ó ask yà for fẹ́nu ẹ̀ something, gbólẹ̀ níbẹ̀ you yẹn. must confess the day you come to that Wàá shrine. dẹ̀ máa fẹ́nu ẹ̀ gbólẹ̀. He will tell you that so day you say things concerning me, Nítorí sìmẹ́ǹtì orí iyẹ̀pẹ̀ ni o. not on cement. Gbàtọ́ bá fẹ́nu ẹ̀ gbólẹ̀ You tán have to kiss the dáadáa. ground. Kí ló bá wá? After that, then what is your problem? Ayẹ̀ṣẹ̀ wàá sọ nǹkan tó o bá wá He fún will now tell you Ayẹ̀ṣẹ̀ the wàá sọ purpose fún of ọ your pé coming to him. lámọ̀dún tó bá ti ṣe If you fún mi do ní this, iṣẹ́ yìí àti àkẹ́kẹ́. next year you should come with some things to please or to. Olúwa tó ti ṣọ́ọ̀ṣì dére. That is the idol that returned from the church. Ibi tí a ti wá ni. That's So àwọn those bàbá wa, places wọn where ò we sin come Ọlọ́run, from. kí mo Our ní wọn ò father, ṣe? they didn't worship God. Serve God. Ọlọ́run kan wàá bẹ̀ wò ó bẹ̀ lé eyín wò. God Bó ṣe bẹ̀ lé intentionally Abraham visit ó our bẹ̀ house lé as he Sarah wò. visited Ó lọ mú Abraham as jáde the house of Terah láàrin àwọn ìtàn. and brought Abraham out of war. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ṣàánú fún ọ. So also God have mercy upon Ìwọ tó you. bá mọ̀ pọ́dọ̀ ń ṣàánú bẹ́ẹ̀ fún ọ If náwó ẹ̀ you know sókè. God have mercy on you, raise up your Rọra hand. dìde lórí ẹsẹ̀ pé Olúwa ò Rise ṣe up on your o. feet. The Lord, I thank you. Olúwa ò ṣe o. Lord, I thank Àánú you. ló ṣe fún mi You o. have mercy upon Inú me. igbó ló ti la mú mi wá You o. brought me out of bush, Àárín àwọn ẹlẹ́sìn ló ti mú out mi of o. religion. O kàn máa mọ̀ mú mi wá ní You Olúwa. voluntarily brought me Olúwa, to o your ṣé presence. o. Thank you, O Lord. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Máa rántí ìtàn. Ọ̀ya ìtàn là ń kà. Remember the history. Ìtàn là ń kà. Àkókò ìtàn rè. Yes. This is the time. Èmi sì mú Abraham bàbá yín láti ìhà kejì odò náà wá. Then I took your father Abraham from beyond the river Mo sì ṣe amọ̀nà rẹ̀ lá gbogbo ilẹ̀ Kénáánì já. and led him through all the land of Canaan Mo sì sọ irú ọmọ rẹ̀ di púpọ̀. and multiplied his descendants Mo sì fún un Ọlọ́run ní ṣamọ̀nà rẹ̀ àbíkẹ́ Ísákì. ṣamọ̀nà and rẹ̀. gave him God not Isaac. leading Olùkọ́ you. ṣòro àmú. Wo gbogbo ibi tó o là kọjá. Look at those places you Wo ibi passed tó o through. dé lónìí. Look at where you are today. Ta ló mú ọ débi tó o dé Who lónìí? brought you to that Ẹ present o. position? Tẹ̀rí ẹ̀ bá. Tí o bá jẹ́ ìwọ, mi ò lè jẹun tí mo jẹ́ lónìí. I can be Look what where I am Ọlọ́run. today. O mú mi la gbogbo inú ayé You kọjá. made me to pass through Tí o bá all jẹ́ those ìwọ, things. If not for you, Mi ò lè débi tí mo dé lónìí. I won't be where Mi I ò am sì lè jẹun tí today. mo jẹ́ And lọ́jọ́ I òní. can't be what I am Ìwọ ni today. Olúwa, ìwọ nìkan, It's ìwọ you, nìkan, O ìwọ God. nìkan. Only you, O God. Jésù Olúwa wa. In Jesus' name we Máa pray. kà á.
bíbélì lẹ̀ ń kà. mo sì fún un ní Ísákì. and gave him Isaac. gbọ́ èdè yẹn. Hear that language. ronú ẹsẹ̀ èdè yẹn dáadáa. Think about that language. jẹ́ kankan kó o tún gbọ́ fetí sí. Listen attentively. mo sì fún un ní Ísákì. and gave him Isaac. ó kẹ́ ẹ̀kan sí fetí sí o. Listen to it. mo sì fún un ní Ísákì. and gave him Isaac. mo fún. I give. I gave. mo fún. ta ló ń fún ni. Who give? Ọlọ́run. torí ẹlòmíì àpáyàwó ẹ̀ ó bímọ fún mi. People will be their Gbogbo wife. ẹ̀. You didn't have issue for me. Away with you. ta ló fún. Who gave? ta ló ń fún ni lọ́mọ. Who is giver? God. Who is giving us a child? ta ló fi ọ́ fún ìyá àti bàbá rẹ̀. Who gave you to your God. parents? àwọn eléyìí tó ní ta ló fún ọ. Those ones you have, who gave ìwọ them tó ò to tí you? ì ní lọ́wọ́ You ta that ló are máa yet to fún have, ọ. who will give? díjú ẹ ọlọ́run ìwọ ló ń fún ni You lọ́mọ. are the one that ìwọ gives ló fi mí children. fún ìyá mi. You gave me to my parents. ìwọ ló fi mí fún bàbá You gave mi. me to my parents. ìwọ ló dẹ̀ fún mi ní ọmọ tí mo bí. And you give me this ìwọ tó child. fi mí fún bàbá mi àti You ìyá that mi. gave me to my parents. ojúṣe rẹ ni ìwọ náà ló máa It is fún mi your lọ́mọ. mo responsibility fún to ní give me my ìsáàkì. own child. mo fún ní I ìsáàkì. gave him Isaac. mo fún ní I gave ìsáàkì. him Ah, Isaac. ìwọ ló fún ní ìsáàkì. You gave him wàá fún Isaac. èmi náà ní You tèmi. will give me mine. ó fún mi ní tèmi bàbá. You give me mine. wàá dẹ̀ fún mi ní tèmi You bàbá. will give me mine, my father. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' mighty name, our Lord, we èdè pray. là ń lò ọ̀yà. You are using language. Telling èmi sì somebody. fún Ísákì ní Jákọ́bù àti Ísáù. máa gbọ́ èdè yẹn o. to Isaac I gave Jacob àbẹ́ and èdè yẹn ò yé Esau. eyín ẹ̀yin ọmọ Or Ọlọ́run. don't you understand that message? mo tún mọ̀ọ́mọ̀ mo fún ìsáàkì mo fún un ní. Jákọ́bù Jacob and àti tẹ́ ẹ bá Ísáù. ka bíbélì ẹ wò dáadáa ṣé agbára wọn ni wọ́n fi bí àwọn ọmọ yẹn. Do they have those children by their power? Ṣé agbára ni Abraham fi bí ìsáàkì. Is it by Abraham power? agbára that ni he have ìsáàkì Isaac? fi bí Jacob àti Is Esau. it through Isaac power that mo he have sì Esau? fún ìsáàkì and ní Jacob? Jacob mo fún ní Ísáù. Esau. I gave Isaac, Jacob, and Esau. díjú ẹ ọwọ́ rẹ ka bàbá. You can handle it, O God. ọwọ́ rẹ ka bàbá. You can handle ìwọ ló ń it. fúnni lọ́mọ. You give children ìwọ ló to ń fi people. tani lọ́rẹ. You give it freely. lọ́wọ́ rẹ ni ọmọ ti ń wá. It is children ní ọwọ́ rẹ nìkan ni they ọmọ ti come ń wá. from you. tó láàárọ̀ yìí mò ń sọ bẹ́ẹ̀ bàbá. This morning, gbogbo I'm àwọn saying tí it. ó yẹ kó o fún lọ́mọ. All those whom you supposed mo to ń give pàṣẹ children, láàárọ̀ yìí declaring. gbé ọmọ rẹ mọ́ra. to embrace your àwọn child. ọmọ tó gbé wá láàárọ̀ yìí gbélé wọn lọ́wọ́ láàárọ̀. Children you brought this morning, ìwọ tó ń give it fúnni unto lọ́mọ. them. You that láti give ká children to láàárọ̀ people. yìí mo fún Abraham. You read it? mo I gave fún Abraham. Abraham. I gave mo fún Abraham. Abraham. mo tún I fún gave Isaaki. Abraham. I gave gbogbo Isaac as ẹ̀yin well. bẹ́ẹ̀ tí ẹ náwó tẹ ń All béèrè ọmọ such lọ́wọ́ people Ọlọ́run that are seeking kó for máa child. tẹ̀yìn lọ́wọ́ láàárọ̀ yìí. Amen. name of In Jesus. the name of Jesus. In the name of Jesus. Ní orúkọ In the Jésù. name of Jesus. Ní orúkọ Jésù. bẹ́ẹ̀ ni kó máa rí. So shall it be. ní orúkọ Jésù mo gbà tó. In Jesus' name Amen. we pray. bíbélì lẹ́ ń kà. mo sì fún Ísáù ní òkè Séírì láti ní. And to máa gbéde Esau, o. I gave èmi ni mo fún Mount níbi tó ń kọ́lé I sí gave yẹn. to Esau, possess it. mo fún Those níbẹ̀ pé là areas. máa gbé bẹ̀ yẹn. go and be dwelling there. èmi ni mo fún níbẹ̀. I gave him that place. ibi tó kọ́lé sí yẹn. The place you o lè build lo your ra lẹ̀ house. Ọlọ́run ló máa máa ní You kó o will gbà. say you bought the land, but it's God that Máa gbé intentionally bẹ̀ give yẹn. it to you. Go and be dwelling there. kódà èdè tí mo fi ń gbógun ti àwọn tó ń yọ mí lẹ́nu níbi tí mo wà nìyẹn. That is Èdè the tí mo language máa- I used to mo wage máa ń war against pàtàn. those who are Máa- troubling me. nígbà tó mú mi débí. When you brought me mi ò here, ronú pé mò ń bọ̀ lọ́nà gbó ilẹ̀ I Yorùbá. never thought of coming to this area. ó fi bẹ̀ yẹn ṣe ẹ̀ẹ́nẹ́ fún mi. You give it to me as an pé inheritance kí n máa gbé bí. that I should dwell here. wọ́n ló ní kí n gbé bẹ̀. You said I should dwell ta ló here. ní kó o gbé bẹ̀. Who said you should dwell here? ta ló fẹ́ bẹ̀ fún ọ láti Who gbé. gave you that place? ẹni bá ti ní mi ò ní gbé bẹ̀. Anyone that is now saying I won't live here is waging war against you, ohun tó God. bá ti ní bí máa ní mi lára. ta ló Anything gbógun that ti. said this place will not be tọ́lọ̀ comfortable fún ọ is tó ń waging gbé war yẹn ó against yá you. gbàdúrà. That wọ́n ló place fẹ́ that bẹ̀ you are fún mi dwelling bàbá. in, God, you Ìwọ ló gave me fi ta that mí lọ́rẹ. place. You gave it to me free. ẹni tó bá ti ní ibẹ̀ máa gbóná fún mi. Anyone that is saying the place will not be comfortable Ó fi ta mí is lọ́rẹ waging war ni. against you.
ó màmá fún mi ní. You gave it to me. ẹni tó bá ti ní àní mi lára. Anyone ó bá that wọ ọlọ́run says ẹlẹ́dàá. the place will not be comfortable bá ọjà. is fighting you. Jésù Olúwa wa. In Jesus' name ìwọ we tó pray. ṣètò ibùgbé lọ́run. You that prepare a place for me in ìwọ heaven. tó tí níbi kan tó máa gbé láyé. You that are yet to have your own ó house. ṣètò ibi tí mo máa gbé. You will prepare a place for ó me. ṣe ti Ísáù fún. You did that of Esau. wàá ṣe tèmi náà You fún will do mi. my own. ó ṣe ti Jákọ́bù Did fún. that of Jacob. wàá ṣe tèmi náà You will fún do mi. my own. wíbẹ̀ ní ìṣẹ́jú méjì wàá ṣe Say náà fún mi. that. You will do màá rí it. àgọ́ kan máa lò I tó will lọ have ńlẹ̀ a yìí. place ìwọ to ló dwell ṣe fún in. àwọn tá à ń kà You did yìí. it for those people we are reading. Jésù Olúwa wa. Ní orúkọ Jésù ní àgbàdúrà. ẹlòmíì á ní mi alẹ́ mi ṣe bí mo lówó mi tí mo ra lẹ̀. Some people will be saying, I o have rẹni my tó money kówó and I lọ́wọ́ bought the tí ò land. lè ra lẹ̀. Those who have o money rẹni that tó cannot gba buy the lóhùn tó land. fẹ́ fẹ́ ra lẹ̀ tó jẹ́ pé wàhálà ló fi ṣe. Don't you see people that obtain Àbó òjì loan that intend to buy land and àbó they rẹni are tó unable? ṣe foundation and trouble take it from ọ̀rọ̀gọ̀rọ̀ there. tó ṣe foundation. Don't you see many people Ọ̀rọ̀gọ̀rọ̀ tó that have kọ́lé. foundation? Some people build Tán-tán, houses tí wọ́n and even tà, move it tí wọ́n dẹ̀ and they ilé sell it láyé. up and they never rebuild another one. wọ́n ti kọ́ tó wọ́n ti kàn án. They build the house, ṣùgbọ́n move wọn ò it, sùn bẹ̀ lọ́jọ́ kan tó but they wọ́n never tà. sleep in the house. One day they just sell it all tó wọ́n dẹ̀ lè kọ́ mi. and they can't build another o one. rẹni tó kọ́lé Have you not seen people tí ò that lè build gbé house, tó cannot ṣe lè dwell rẹ́ǹtì ló there, gbé títí ó fi kú. that he is living in tó bá gbé a báyìí inú àìsàn ló rented bá wà. apartment wọn ní kó má tí ò tó till ẹni he tó ń gbé die? bẹ́ẹ̀. He can't even live there. èṣù ò lé ọ nínú ilé. Satan never sent ó you mọ̀ out of pọ́lọ́ your ló house. fún ọ nílé yẹn. Don't you know that tani mo God ló gave fún ọ you níbi that tó ń gbé house? yẹn. It's God that pé gave wọ́n you ló that fún mi place. níbi tí mò ń You gbé. gave me this place I'm living. wọ́n ló fún mi níbi tí mò ń You gbé. gave it to me, O God. aláìmọ̀kẹ́lá lè mo ṣiṣẹ́. An ignorant will be saying, I worked for it. mo ṣiṣẹ́. I worked for it. mo struggle gan kí n tó kọ́. I struggled before I built that struggle kí n tó house. kọ́. You struggled. ọlọ́run ló mú ọ gbé kó o It's máa gbé God that bẹ́ẹ̀. give it to you to be dwelling there. ìbá àṣẹlẹ̀ mẹ̀rẹ́ǹtì ọlọ́run ló fi bẹ̀ ta Even ọlọ́rẹ́. if you rent the Tó fi ṣe apartment, àbò it's lé ọ God that lórí, give it to Ọlọ́run ló ń you fún as ni a nílé place of gbé. refuge. Jésù Olúwa wa. In Jesus' name we pray. bíbélì là ń kà mọ́ ní kàkà tó bá jọjọ yé wa. If we a ní understand gbéraga. together, we won't be, A ní we won't be gbéraga. proud. àmọ́ pọ́lọ́run ni tó bá And we jọjọ will yé know wa. mo that fẹ́ it's kó yé ọ God. ni. I want you to understand. bíbélì lẹ̀ ń kà sí mi létí. Jákọ́bù pẹ̀lú àwọn ọmọ rẹ̀ sì sọ̀kalẹ̀ lọ sí Egypt. Jacob and his sons went down to Egypt. Mo sì rán Mósè àti Árónì. Then I sent Moses and Aaron, Mo sì yọ Egypt lẹ́nu and I plagued Egypt gẹ́gẹ́ bí èyí tí mo ṣe láàrin rẹ̀. by what I did in its wọ́n midst. sọ̀kalẹ̀ lọ́mọ rán Mósè àti Árónì. He descended nígbà mo fẹ́ down. kó wọn jáde. àwọn sent tó ní Moses ká and máa Aaron. lọ mo yọ wọn Those lẹ́nu. who hindered them, I Àwọn obìnrin troubled tó lọ, them. mo yọ wọn lẹ́nu. I troubled them. ẹ̀yin náà gbọ́ ta ló yọ Egypt lẹ́nu. Who troubled Egypt? tí wọn bá yọ wọn lẹ́nu ṣé sẹ́ẹ̀lì máa If they jáde. were not troubled, Èmi mo would yọ wọ́n lẹ́nu. Israelites be liberated? mo yọ wọn lẹ́nu. I troubled them. ẹni bá ti ní òní rìnrìn àjò lọ Anyone sọ́run. that is saying you Olúwa yọ will wọ́n not lẹ́nu. enjoy this journey to heaven, God will trouble them. ló gbé Jésù wá. That was the purpose of Christ coming to òun this ló wá world. yọ ọ̀tá lẹ́nu. He troubled our so enemy. ní dandan ó délé. Therefore, you must get home compulsorily. ijú ẹ Close your eyes. lórí ẹsẹ̀ rẹ̀. On our ó feet. ti rán Jésù wá. You sent Jesus unto láti me yọ àwọn ọ̀tá mi to lẹ́nu. trouble all my láti enemies. yọ àwọn aninilára To lára trouble my lẹ́nu. afflictor. gbogbo aninilára. All my tó ní oppressors. mi ò ní bá ọ That rìn. say I will not tó journey ní with ayé mi ò you. ní létò. That said my life ó will ti not be rán organized. Jésù wá. You sent láti Jesus yọ wọn lẹ́nu. to oppress them. gbogbo àwọn tó ń pọ́ni lójú. All those who are afflicting tó ní mi ò me. ní dọ́run. That I will not get to ó heaven. ti rán Jésù wá. Sent Jesus láti yọ wọn lẹ́nu. to oppress them. nítorí náà ní orúkọ Jésù Kristi. Therefore, in the gbogbo name àwọn of ẹ̀mí. Jesus, all such àwọn tó spirits, dúró lẹ́yìn yín. all those who are bí ẹ̀ backing ní you, rìnrìn àjò. that you bí ara will yín ò not ní balẹ̀ walk níwájú along this journey, Olúwa. that you will not be láàárọ̀ comfortable yìí before God. lórúkọ Jésù morning, Olúwa yọ wọn lẹ́nu. Let God trouble them in the name of Jesus. bí oṣù yọ Egypt lẹ́nu As Olúwa you yọ trouble wọn lẹ́nu. Egypt, trouble those enemies. gbogbo àwọn ogun tó ń dání padà sẹ́yìn. All those enemies kéèyàn bá that bọ́ are, lọ́rùn rìn láàárọ̀ yìí Olúwa that are yọ wọn troubling lẹ́nu. us, that will not walk with God. This wọ́n ló morning, yọ trouble Egypt them. lẹ́nu Olúwa You yọ wọn trouble lẹ́nu. Egypt.
Lord, trouble them. ní orúkọ Jésù mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Jókòó bíbélì là ń Let's kà have our seat. kó yé wa. lẹ́yìn náà mo sì mú yín jáde ó ń kà. èmi sì mú àwọn baba yín jáde kúrò ní Egypt. And afterward I brought you out. I brought your fathers out of Egypt. ẹ̀yin sì dé òkun. And you came to the sea. àwọn ará Egypt sì lépa àwọn baba yín. And Egypt pursued your fathers tí àwọn ti kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin dé òkun pupa. with chariots and horsemen to the Red Sea. nígbà tí wọ́n kígbe pé Olúwa. But when they cried out to the Lord, ó fi òkùnkùn sí agbede méjì ẹ̀yin àti àwọn ará Íjíbítì. he put darkness between you and the Egyptians ó sì mú òkun yalù wọ́n. and brought the Oh, sea God, upon yeah. them. mo fi òkùnkùn sí àárín ọ̀tá yín àti ẹ̀yin kan má rí yín. I put darkness between you Nígbà and your tí enemies wọ́n for them ké not pe to see Olúwa, you. When they were shouting, mo fi "O pé yà Lord," sáàárín ẹ̀yin àti I ọ̀tá. put separation between you and enemy. àgbélébù ló ṣe yẹn. The cross did láwọn that. tó ní ẹ padà sí ọjọ́ Those búburú. who are saying you will return to the torí evil pé ẹni mi day. ò ní padà sí ọjọ́ búburú. pé ìwọ Jésù ni màá bá rìn. Because you Wá said I will pa. never return to the evil day. Ẹ What ní you padà. with you cry. ó ní mo dá májẹ̀mú pé ẹ ò I ní made rìn ọ̀nà yẹn covenant mọ́. that you will never walk in that path lórí anymore. ẹsẹ̀ rẹ̀. Rise up on your rise ó up on ti your ní ọjọ́ búburú ò ní You wáyé said mọ́. evil day will never repeat ọjọ́ itself in my búburú ò ní life. wáyé mọ́. Evil days will never repeat ó ti themselves in my pààlà life. sáàárín ọjọ́ búburú àti ọjọ́ rere. There is a òkùnkùn separation. ló wà láàárín ọjọ́ búburú àti There is èmi náà. darkness between ọjọ́ evil búburú day ò ní and wáyé me. mọ́. Evil day will never repeat òkùnkùn itself. ayé ò ní bò mí The mọ́lẹ̀ darkness of mọ́. the world will never ìwọ encompass ló me. padà sí Olúwa. You put the separation. ọjọ́ There is ìkorò ò ní abandonment. wáyé mọ́. The day of bitterness will never repeat themselves. ọjọ́ ìnira ò ní The wáyé days mọ́. of affliction will never repeat ọjọ́ themselves. ìtọ́jú ò ní The wáyé day of mọ́. affliction will never repeat themselves. ọjọ́ ẹ̀ṣẹ̀ ò ní wáyé mọ́. Days of sins will never repeat ọjọ́ wàhálà ò themselves. ní wáyé Days mọ́. of trouble will never repeat themselves. ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name we pray. jókòó Sit down. kàdí ẹ̀kẹ́ jẹ́ kí n bọ́ sórí ẹ̀kọ́ àárọ̀. ó sì mú òkun yalù wọ́n. bẹ́ẹ̀ ni ó sì bò wọ́n mọ́lẹ̀. òkun yalù wọn. And brought the sea ó upon bò them wọ́n mọ́lẹ̀. and covered them. ojú yín sì ti rí ohun tí mo ṣe ní Egypt. And your own eyes saw what I did in Egypt. ẹ̀yin sì gbé inú aginjù lé ọjọ́ pípọ̀. And you lived in the wilderness for a long time. èmi sì mú yín wá sí ilẹ̀ àwọn Ámórì. ó Then ti I tó brought you to the jẹ́ land ká fi of bẹ̀ yẹn lẹ̀. Amorites. ẹ má máa gbàgbé bọ́lọ́run ṣe gbà yín o. Don't forget how wọn God náà delivered your máa rántí life. bọ́lọ́run ṣe gbà. Always remember how Àkórí God ẹ̀kọ́ saved àárọ̀ your yìí. life. The topic for this morning. màá máa rù yín o. I máa rù will yín keep títí ẹ on fi carrying you darúgbó tí ẹ even lè wú when lórí. you are old and grey. Isaiah 46 ẹsẹ̀ kẹta Ìwé Ẹ̀sáyà kẹrin. orí kẹrìndínláàdọ́ta ẹ̀ka ní ẹsẹ̀ ìkẹta sí èdè kẹrin. méjèèjì the message ló máa gbéde mi jáde lóyìnbó. gbọ́ ti èmi ìwọ ilé Jákọ́bù Listen to me, family of Jacob. àti gbogbo ìyókù ilé Ísírẹ́lì Everyone that's left in the family of Israel. tí mo ti gbé láti inú wá I've been carrying you on my back. tí mo sì ti rù láti inú ìyá wá. And from the day you were born. àní títí dé ogbó èmi náà ni. And I'll keep on carrying you when you are old. I keep on carrying you when you are old. Màá máa rù ọ́ títí di ọjọ́ ogbó. àní títí dé ewu lé èmi ó rù yín. I'll be there, bearing you when you are old and grey. oh èmi ti ṣe é. ó ti I've done it. má gbé mi lọ síbòmí. I will be there. Màá wà níbẹ̀ fún ọ. ẹ gbọ́ I will be there. Màá wà níbẹ̀. nígbà tẹ́ bá ń darúgbó When you are growing old, tí àti rìn bíi tàtijọ́ nira. to I will walk be there. uprightly becomes difficult. ìgbà tí àti jẹun bí ẹ ṣe ń jẹun láti To jọba eat nira. like in those Màá wà days ńbẹ̀. become difficult, I'll be there for abẹ́ ìgbọ́n tó you. lò. Don't you hear that language? màá wà ń bẹ́ẹ̀. I'll be there for you. ẹ mọ̀ pé tàbá ní ká sáré òkè lẹ́ẹ̀mejì báyìí àwọn kan lè sá. There are Mo some bá ní people kán who wá are rìn still òkè able to yìí, run àwọn kan ò up lè rí that lára wa. hill, even for some Ọlọ́run people ní to walk. ìgbà they tí are ẹ bá lè rin òkè yìí yẹn. At that màá wà present ńbẹ̀. time, I'll be there for you. kí ló lóun á ṣe. àwọn kan ẹ wọ́wọ́ mi o
láwa ọkùnrin Look at my àwọn kan hand. lè parí iyán tó wà lọ́wọ́ mi. Some men may be able Kan to wo mọ́lẹ̀. use a big yam or pounded yam. bẹ́ẹ̀ bá bu ilé fún àwọn ìyá kan láàrin wa wọn ò lè jẹ tán. A clench of feast. Some people may bẹ́ẹ̀ not bá be fún able ọ to ní eat it. ẹ̀kọ́ méjì Even tán bá jẹ kan wọ́n ti yó. if they irú are ọjọ́ able to eat bẹ́ẹ̀ just màá wà ń bẹ̀. in such time, I'll be there for them. kì í ṣàìsàn ni ò jẹ́ ká lè jẹ́ o. Not sickness. inú ti ń dí lọ ni o. Their kò ṣe stomach pé wọ́n is rẹ̀ no wọ́n more pé wọ́n sì containing kú more food. inú ń dí lọ. Their stomach is becoming irú full. ọjọ́ bẹ́ẹ̀ màá wà. In such time, I'll be there for them. gbàtẹ́ ẹ̀ bá léyìn lẹ́nu mọ́ When màá wà ń bẹ̀. your teeth have been removed, ìgbà I'll be bí there eyín for yẹn lè you. má bí àṣà bàbá ọmọ mi kan níbí Like one of ìjọ kan My ṣoṣo son sí mi ẹ̀ here. ráàyè sọ̀rọ̀ ó ṣí gbogbo eyín yẹn I was ẹyọ kan ò discussing yọ with ń bẹ̀ he ó pé opened ó pé his pátápátá teeth, all the teeth ó ní ṣe mò ń wọ ẹyin ẹnu were there. ó ní dírẹ́sì ni ó ní wọ́n fi dírẹ́sì ẹ̀ He said ó all lọ́wọ́ kan those fi teeth dírẹ́sì ibẹ̀ ni ó ní kò wúlò fún nǹkan is kan mọ́ just artificial. irọ́ kò ń ṣe pé ó rà lọ́jà kò lágbára àti ṣiṣẹ́ Which, máa ń dé okay, those teeth, when we are not able kò to eat, lágbára àti they ṣiṣẹ́ are no máa more ń dé eyín sì strong wà lẹ́nu again. eyín yẹn ò yọ The teeth ẹlòmíì á yọ were there, but díẹ̀ ti yọ nínú tèmi mo ṣe wà báyìí some of my own have nítorí wọ́n á been rí tó removed, mẹ́rin báyìí tó ti sọnù maybe about 4. tí ó lè So wáyé mọ́ dáadáa mo yọ àwọn kan yọ fúnra I wọn removed some were removed on tí ó their lè own. wáyé mọ́ tí ó sì bó ṣe fẹ́ wáyé mọ́ mò ń kẹ́ yòókù kó má yọ ni I'm taking care of it. ìkan jì léṣi ìgbà tó yá ló bá tiẹ̀ lọ ìkan jì lọ́wọ́ báyìí mò ń kẹ́ kó má Another lọ one is now shaking. I'm trying to take care of it, mò ń kógun tì í waging war against it. lẹ́yìn ìgbà tí ò bá séyín mọ́ When there Wow, are wow, no more teeth, I'll be there. gbogbo nǹkan tá a fi ń sọ pé ọkùnrin làdá All those things that are making you to ìgbà cry. tọkùnrin ò bá ṣàdá mọ́ When man is no more there again. kò dọ́kọ̀ kì í ṣọkọ́ ló dáa ó di ọ̀bẹ tí wọ́n fi ń bẹṣu láti jọ́ wọ́n à ń bẹṣu tí wọ́n fi ń wóṣu láti jọ́ sẹ́mọ̀ It pẹ́ náà yìí means, mú yeah, ọ̀bẹ ń fi ń wóṣu it's láti no jọ́ more a yẹn cutlass, but has now èèpo oṣù turned ló máa ń mú kò to a blunt ẹ máa ń knife. bẹṣu lónìí wọ́n máa fi ń mú èèpo You kò beat them lẹ́yìn iṣu today, but wọ́n á sọ torí wọn à ń bẹṣu ibi tó dáa tó máa ń jẹ́ kí knives iṣu of rọ́ those days, tó máa ń jẹ́ kí iṣu mú òkè mú dáadáa lẹ́ máa ń bẹ́ ẹ́ dànù ni you build them away, the better part wọn of làwọn the kan fi yam. ń ṣẹlẹ̀ bọ́ yẹn That is what they use for tẹ bá ti bẹ cassava sísú ṣá flour. ẹ̀kan ọ̀rọ̀ abó èpo yẹn You only sọ́sọ́ remove Ẹ̀gún wò. the outer covering. adúró dáadáa so àwọn ọkùnrin bẹ́ẹ̀ ti darú ọ̀bẹ bẹ́ẹ̀ Some men might have returned Wọ́n ní wọ́n to ti that dà level, ọ̀bẹ bẹ́ẹ̀. a blunt knife. kò lè gé là He cannot even cut okra. mo ní kò lè ṣe Cannot cut nígbà okra. tí ọkùnrin bá ti darú ọ̀bẹ bẹ́ẹ̀ When ọlọ́run ní men màá go wà to that bẹ́ẹ̀ level, God said, I'll be there for him. èmi obìnrin èmi I am a ọmọge woman. obìnrin nígbà tí o bá lè gé mọ́ ọmọge mọ́ When you are no more. I will be there. Kóhun á wà níbẹ̀ fún ọ. I will be there. Á wà níbẹ̀ fún ọ. Ah. mo fẹ́ kí mi fi gbàdúrà fáwọn àgbààgbà yẹn. I want to pray for those ìwọ aged tó dẹ̀ ones. jẹ́ dàgbà wá fi gbàdúrà fúnra rẹ̀ ìwọ ọlọ́run ló sọ pé nígbà tí n bá ń dàgbà You lọ said when I'm growing old. ẹlòmíì lára yín ò rántí nǹkan tó jẹ láàárọ̀ yìí Some báyìí people cannot even remember what tí ò ń ṣe pé ṣe ni they ate this morning. inú mẹ́rùn ọ́ ó ti Not as gbàgbé if you are feeling belly. kí ni mo ló ṣe They couldn't remember. báwo títí tí àníkí lóhun tí ẹ jẹ lára What did I even kò rántí eat yesterday? He couldn't remember. ó lóun á wà ń bẹ̀ He said he will be there for you. ìwọ ló ṣèlérí pé nígbà tó bá ń dàgbà lọ Promise that when tí ò I'm sí growing agbára old, when I have no wàá more wà ń strength, bẹ̀ that you will be there for irú me. àkókò pẹ̀lú ìlérí rẹ̀ yóò ṣẹ mọ́ mi lára In àdúrà bẹ́ẹ̀ ni such kò Jésù time, your promise will be wọn ló lóun fulfilled. máa wà ń bẹ̀ You o said you will be there for me. wàá wà ń bẹ̀ o You will be there for me. wàá wà ń bẹ̀ o You said you will be there for me. tí àwọn ọmọ ò bá sí nítòsí wàá wà ń When bẹ̀ the o children are not in the environment, you will be there for me. ní orúkọ Jésù ní agbàdúrà In Jesus' name we ó pray. máa débí o ó ti ń débí ó máa débí He will soon èyí tó bá ń gbà mí get sí to ẹ us ẹ here. lọ máa múra ẹ
kẹ́ ẹ máa múra ẹ máa kọ́ ẹ kọ́ torí àwọn Christian ló máa ríran ṣáájú. It is Christian that do Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe foresee ń gbọ́ ọmọ things lọ to daycare come. yẹn? As you are taking children to daycare, náà máa gbàgbàlagbà lọ dé. so also aged ones Torí have been àwọn- taken to kò sí ọmọ kan tó ráyè gbóbi tira lọ́dọ̀ wọn lọ́hùn. in the overs. So The wọ́n ti children ní have àwọn no ilé tó time jẹ́ pé taking care of those aged ibẹ̀ náà ones. ń gbárùgbó They sí. have some people that are taking care of owó them. náà máa fi sílẹ̀. They just pay them. àwọn yẹn ló máa bá ọ tọ́jú arúgbó. They will take care of your àwọn ló aged máa man, gbégbé ẹ̀tàn máa gbé tọ̀ àwọn ló máa ṣe woman. gbogbo nǹkan tó ń ṣe níbẹ̀. gbogbo tó máa fi máa ṣeré. All that they be using as bí an ibẹ̀ exercise. bá ṣe ládàá tóbi tó bá jẹ́ lè tó bó ṣe máa rìn ká bó ṣe máa ṣe torí kò If sí you ọmọ need to wọn walk about, ṣe mọ̀ pé tiwa ó dáa bẹ́ẹ̀ it's even better àwọn ọmọ yín here. ti lè gbé yín tira Your báyìí children can even ẹ ti rí take wọn kán you gbé to yín tira themselves. tí indọ́sítì bá pọ̀ tí gbogbo ẹ ṣe wọn ò ráyè gbé yín tira If there are so many business, they ẹ̀mí don't lára have yín kan tán time. bá ná gbé yín tira tán bá ti Even lọ some tán lọ of them bẹ̀rù wọn that tilẹ̀kùn said tán mú kọ́kọ́rọ́ lọ they just lock door against you, Ọdún kan remain bá dé inside lálẹ́. until they return. wọn á wo oúnjẹ àárọ̀ They prepare nǹkan tí ò the jẹ́ kí breakfast. àbúrò tí ò jẹ́ kábúrò bàbá mi gbé ọ̀dọ̀ ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn. That was why Ó ní my wọ́n á wo uncle oúnjẹ àárọ̀ lived with fún his parents, with wọ́n á wá his tọ̀sán children. sílẹ̀. They prepare Ó dògùn the tó dé. breakfast. They wọ́n tilẹ̀kùn mú kọ́kọ́rọ́ lọ́wọ́. he will just remain inside bó the ṣe house to kéwù shut ẹ̀ the tó ń bọ̀ door. ń lé ṣàníyàn ó lóun lè jókòó síbí yìí And o. he pack his bags and baggages and return àwọn home. àlọ́lá ogun márùn-ún àbọ̀ àwọn oúnjẹ àárọ̀ lẹ́ àwọn tọ̀sán lẹ̀ wọ́n tilẹ̀kùn mọ́ ní sílé ọ̀dà lẹ́run tó dé The dinner bó ṣe kéwù ẹ̀ tó ń bọ̀. and supper. But he will remain inside the room till evening. ìgbà tó wá yẹ kán gbé yàtìrà tí mo wá ń jà kó yẹ kán gbé When they yàtìrà. supposed to take their wọ́n ní mother ìyá ò to lè bá themselves, wọn gbé mọ́ And they said they aláwọn can't ti live kó there. sórí òkè wọ́n ní ìyá ò lè that they are gòkè now mọ́. living upstairs, that the woman cannot nírú live àwọn there. ọjọ́ tó ṣòro bẹ́ẹ̀ In olúwa such yóò wà lọ́dọ̀ rẹ níbẹ̀ o. time, God will be with you. tí o bá sọmọ tó fẹ́ tọ́jú ẹ If there olúwa is no yóò dúró child tì to take ọ́. care of you, the Lord will be with you. èdè tọ́lọ́run ló yẹn ṣe pàtàkì o. That language is very torí ẹ̀dẹ́ important. gígùn báyìí lẹ́ fi ń sọ̀rọ̀ o. You are still strong now, you are ẹ̀ ń still sọ̀rọ̀ o talking. You can talk. egungun máa lọ o. The strength will be diminishing. mọ̀bọ́jọ́ yẹn ṣe máa rí kò You sẹ́yìn tó don't sì know mọ́ lára wọ́n nígbà how tẹ́ bá that débẹ̀ day o. will be. ó nígbà tẹ́ bá débẹ̀ Until tí we ìmọ̀ get bó to ṣe that máa point, rí o. you don't know how it will Ọlọ́run be. ṣèlérí pé tọ́jọ́ yẹn bá dé bá But ọ God láyé is making máa promise dúró tì ọ́. that He will be with you. Shout hallelujah. Eke hallelujah. n tọ́ máa fi tọ́jú rẹ. What they will use to ìbá take care àṣedé of you. kì àná gbé ọ lọ. Even ní if they ibòmí wọn á ṣe dáadáa bó ṣe bẹ̀ ni wọ́n gbé ẹ lọ. Some people kéde will- kan ni pé n tó jẹ́ kọ́mọ lè gbé ẹ lọ síbẹ̀ yẹn ta ló jẹ́ kó lè gbọ́mọ ẹ lọ for síbẹ̀ children yẹn. to take you Ọlọ́run náà ló there fi is nítọ́jú. just by the grace. Ọlọ́run ló máa jẹ́ kó nítọ́jú It is ìtumọ̀ ẹni pé God ìyà ò ní jẹ ọ́ lọ́jọ́ It alẹ́. means you will not suffer Sọ bẹ́ẹ̀, ìyà ò in ní your jẹ last mí day. lọ́jọ́ alẹ́. Tell yourself, I will not suffer in my last day. màá wà ń bẹ́ẹ̀ I'll olúwa be ló wà there. wà ń bẹ́ẹ̀. God said He will be there for you. Jésù Olúwa wa. In Jesus' ẹ name. jẹ́ kí n gbẹnu lé mo ní ìdí mẹ́rin pàtàkì. I have about 4 points or reasons. n bá lò kan a máa lọlé If I use one, we'll be going. yòókù àdọ́jọ́ mi. Then it's ìdí mẹ́rin pàtàkì 4 important tí Ọlọ́run reasons á fi wà ń bẹ̀ why God will be tá a there fi for you. wọ̀ That He will be there lánú you. ayé kọjá. Continue carrying you mẹ́rin through this pàtàkì. world. 4 points. Èkíní Number 1, a ní olórí àlùfáà we have a high tí priest ò ní yípo padà. that changeth not. We have an unchangeable high priest. A ní olórí àlùfáà. Or let tí me kì í yí say, padà. the person who is making this promise, Ẹni tó ń He- ṣèlérí yìí, he is our unchangeable high òun ni priest. olórí àlùfáà wa tí kò yípo padà. Ikú ò pa. He can't be killed. Jẹ́ ń lo ẹsẹ̀ kan péré. Hébérù orí keje nìkan ni màá lò. Chapter 7, Ẹsẹ̀ 23 ẹsẹ̀ kẹta. to 26. Sí Àkàlàkàyé. Tún bá ti kà yẹn lákàyé, a máa lọ lé lónìí. Read Kókó that. bíi mẹ́ta yòókù. The remaining 3 points. Ìgbàlà wa, our salvation is total and final. Pé pátápátá porogodo Ẹ̀kọ́ ní lẹ̀ ìgbàlá lórí wa. níbẹ̀ lónìí.
àṣepé Our sí. salvation is total and final. ìgbàlá wa àṣepé ni pátápátá. Ní àwọn ẹ̀ka kéékèèké lábẹ́. that one have some Kókó topic. kẹta. Point number 3. He is our advocate general. òun ni agbẹjọ́rò gbogbogbò wa. Finally, lákòótán. he is our guarantor. òun ni onítìjú wa àbí onídùúró wa. Okari. But láàárọ̀ yìí. this morning Olórí àlùfáà the high priest tí ikú ò lè rọ̀ nípò. that death Kì í cannot kú. rule Kì í sùn. is immortal. Bẹ́ẹ̀ ni kì í tó. He never sleep nor slumber. Jẹ́ kí n ṣèdánwò fún yín. A simple test. Èmi yóò gbé ojú mi sí orí. I will lift up my hand. Àwọn tó bá máa tẹ̀lé mi lọ bẹ́ẹ̀ ni ìdánwò ni mo ṣe o. Ẹ lọ primary school o. You didn't go to Èmi primary. yóò lọ́wọ́ mi. fẹ́ ara balẹ̀. Calm Ẹ down. kà ní. Ẹ kà tẹ̀ bá mo dẹ̀ máa tẹ́tí lẹ̀ mi ò ní kà sí yín. And I will listen. Èmi yóò gbé ojú mi sí. Orí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi ti ń wá? Ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kì í tòògbé. Kíyèsí ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé. Bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa yóò pa mí mọ́ ní ọ̀nà mi gbogbo. Yóò pa àlọ́ àti àbọ̀ mi mọ́. Olúwa ni olùpamọ́. Wá Olúwa ní ààbò Òjìji mi ní ọwọ́ ọ̀tún mi. Oòrùn kì yóò pa mí ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa mí mọ́ kúrò nínú ibi gbogbo. Yóò pa ọkàn mi mọ́. Olúwa yóò pa àlọ́ àti àbọ̀ mi mọ́ láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Ẹ try shout hallelujah. Hallelujah. Ẹ rò pé kò wúlò. You think they are not useful? Primary náà ti ní ká kọ sórí. We Abẹ́ ẹ̀kọ́ sórí nígbà náà. Òun lẹ gbàgbé learned yìí. those things in primary school. Ẹ máa bọ̀ lọ́jọ́ Saturday 21st. Come on Saturday 21st. Ìyẹn la ń ṣe fáwọn ọmọ yín nísàlẹ̀. That is what they do. Ilé for ìtẹ́ ẹ̀ the mọ̀ ní youth, for the kékeré ló gbé children. yín dàgbà. The one you know while you are Tàbí still young tó is bá what lè you are gbàgbọ́ seeing. àti gbogbo ìbá You are dàrú. able to use it Tó bá today. kàn mọ́ nǹkan tó fẹ́ sọ. Even if you are unable to pray when things are so tough. Olúwa mo gbójú sókè sí ọ o. Lord, I'm looking Lọ́wọ́ up mi yóò unto sọ̀dọ̀ you. rẹ wá o. I'm Ẹni looking tó up dàrú unto you. My àtayé help will come mo from mọ̀ the pé òkú creator of ilé heaven and earth. ẹsẹ̀ mi ò ní yẹ̀. I know Ẹsẹ̀ I mi ò will ní never be yẹ̀. moved. Ẹsẹ̀ mi ò ní My yẹ̀. feet will never Ẹsẹ̀ be mi ò ní moved. yẹ̀. Àlọ́ mi àti àbọ̀ mi ó pamọ́. To and fro. Ò ní yálé wòlíì lọ tó bá Care for tẹ̀lé me. lórí. It means you will not go to prophet. Olórí àlùfáà Our high tí priest, ikú the ò high lè priest mú. that is immortal. Hebrews 7:23. Ebéèrú orí keje. Àti ní tòótọ́ Yes. again àwọn púpọ̀ ni a ti fi jẹ àlùfáà. The former successive line of priests nítorí wọn kò lè wà títí nítorí ikú. was made up of many because they were each prevented by death by continuing perpetually in office. They can continue. Wọ́n lè wà títí. Alọ́lé I travelled home. èmi àti pọ̀pọ́ mi. I am my wife. A lọ sìnkú kan very close. Síbẹ̀ bá wa ṣe ń bọ̀. We have a burial. Ta ló tún wà lọ́dọ̀ wa tó And we were mọ coming tó mọ ìtàn yẹn. Bá wa ṣe ń kọjá. as we were passing by. Ilé wòlíì màmá mi. Ilé ẹ̀ nìyẹn. The house of my mother's prophet. Wòlíì náà ti lọ. The prophet is no more. Àbẹ́ ẹ̀ ní lọ. Or won't he go? Wòlíì ẹ̀ tó ń yálé ẹ̀ ṣẹ́ ẹ̀ ní lọ. That your prophet that you are looking for, won't he pass away one day? Àwọn tájọ wà nú mọ́tò ń gbà yẹn àwọn tó mọ̀ bẹ̀ dáadáa. ní Those àwọn who ọmọ mi tó were mọ̀ in bẹ̀. the vehicle together Ilé there, wòlíì. I showed them this is Mo the lọ́rẹ̀ house ọmọ of dáadáa ni. my mother's Ọmọ mi prophet. tó wà bẹ́ẹ̀ ni mo ní àwọn ọmọ ẹ̀ kọ́ṣẹ́ And one jẹ́ of my ìlú children rẹ̀. Wọ́n ní said, káwọn àǹkẹ́rẹ́ mọ̀ lọ́wọ́ kárí. Wòlíì á lọ o. The prophet will go. Àbí wòlíì ò lè. Or won't he? Bàbá àdúrà nǹkan. Bàbá àdúrà nǹkan. Bàbá yín lóyìnbó nǹkan tó ti wà láyé. Ẹ̀yin ẹ̀ tí ẹ̀ mọ̀ ẹ̀yin tó mọ bàbá yín lóyìnbó ò lè kọjá níwájú ilé ẹ̀rí sókun láti jọ́. You cannot pass O by lè pariwo kọjá ń the house of bẹ́ẹ̀ that èrù man. jẹjẹ ní èrù jẹjẹ ní. A terrible man. Àbẹ́ ẹ̀ ti lọ. He has gone.
láwọn bàbá tó gbówọ́ bàbá tó jẹ́ pé tó bá da obì olójú mẹ́fà lẹ̀ fún ọ á sọ ìrìn àjò ẹ láti kékeré títí tó àfikún. He will tell you òun náà ń kọ́. your journey from the beginning to the end. Where are they today? ìgbà tí Ísírẹ́lì wà láyé. When Israelites nínú ìrìn àjò wọn nípa ti ara in their a journey, máa ń fún wọn ní olórí àlùfáà. they were normally given tódódé àlùfáà yẹn bá ti wà láàyè. once that high priest ẹni is bá lọ alive, sí ìlú ààbò. anyone that goes to Ibi ò ní the bá. city of refuge, no evil tódódé can àlùfáà befall bá them. ti kú. Once the à ń mú high jáde priest kúrò died, nílùú he will ààbò. be brought out of that city of tódódé refuge. àlùfáà bá ti wà láàyè. But once the high agbẹ̀sẹ̀ priest ẹ̀jẹ̀ ò ní lives, gbẹ̀san lára rẹ̀. the avenger of blood cannot revenge from àwa á him. gbé wa sí ìlú ààbò lónìí. We are now in the city of ìlú ààbò refuge. yẹn That's olórí the àlùfáà bẹ̀ kì í The kú. high priest there, so he ààbò died wa now. dájú. agbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ Means ò lè our débi protection tó is wà. sure. sọ Avenger of bẹ́ẹ̀. blood cannot get to you where you are. Eo. agbẹ̀san Avenger ẹ̀jẹ̀ of òdìdé blood bí will Kí ni never get díẹ̀? to you. Why? sọ bẹ́ẹ̀ olórí àlùfáà wa wà My láàyè. high priest is orúkọ rẹ̀ ní alive. Jésù. The name is Jesus. ìdè lórí ẹsẹ̀ rẹ̀. Rise up on your feet. Jésù olórí àlùfáà mi wà Jesus, my láàyè. high priest, is alive. Jésù olórí àlùfáà mi wà láàyè. Jesus, my high priest, is alive. agbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ ò lè dé ọ̀dọ̀ mi mọ́ o. Avenger of blood cannot o get to lè my gbẹ̀san side. lára mi mọ́ You o. cannot take any o lè avenger. dá mi lóró mọ́ You o. can't torment me o lè again. dá mi lóró mọ́ You o. cannot torment me. o lè ní mi lára mọ́ o. You can't oppress me. Jésù Olúwa wa. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Jókòó fọkàn ẹ balẹ̀. Calm down. Agbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ tọ́lọ́run Avengers of lò blood that God is òjíṣẹ́ using. Ọlọ́run A servant láti of dá ayé lóró. to torment the world. Lúsífẹ́rì Lucifer. bó ṣe ń káàkiri rè. He walked Kàn bó lọ about. tọrọ àyè pé kán gbà wọn láàyè. You know, he takes O nílé Jóòbù ṣé bí chance wọ́n lò from fún mi God. láàyè. Have you not been to Job's house? You are the one that didn't A allow ò him. lè fún láàyè lónìí. He can't be allowed today. Kúmọ̀lá ò lè ṣe é. Àyè ò sí fèsù nínú ilé mi sọ There bẹ́ẹ̀ is àyè no ò sí chance for Satan fún. Olórí in my àlùfáà wà láàyè. Because my high priest O is lè alive. ráyè nínú ilé mi. You have no chance in my O lè house. ráyè lórí ayé There mi. is no chance for you O in lè upon my ráyè lórí life. iṣẹ́ mi. No chance for you upon my Olórí work. àlùfáà wà láàyè. My high priest is Èṣù ò alive. ráyè. Satan, no chance for you. Aninilára ò ráyè. Oppressor, no chance for you. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Máa kà á. Àwọn olórí àlùfáà ikú ló ń pa wọ́n. Those high priests Ṣùgbọ́n are òun- subjected to death. nítorí tí ó wà títí láé Ó wà títí láé. ó ní oyè àlùfáà tí a Ó kò tó sọ̀rọ̀ nípò òmí lójú kí mi yá ìdè inú Dáníẹ́lì rò. Ta ló wà títí láé? Who is forever? Kí ló wà títí láé? What is he that is forever? Kò sí ẹni tó wà títí No láé. one is Kò forever. sí ìṣòro tó wà There is títí no láé. problem that is forever. Kò sí ogun tó dé tó wà There títí is láé. no battle that is Sọ ogun forever. tó dé tó jẹ́ pé kò Tell lópin. me any challenges that Sọ have ever àìsàn tó come dé that tí ò has no lópin. end. Tell me any Sọ disease that wàhálà has tó no dé end. tí ò Tell me lópin. any trouble that has Ṣùgbọ́n no ìwọ end. Jésù ó wà But títí through láé. Jesus, you are forever. Bíbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Say that 3 times. Eo. Jesus is forever. Eo. Jesus, you are forever. Ìṣòro yóò wà títí This láé. trouble is not Wàhálà forever. yóò wà títí láé. This challenge is not Torí ó wà forever. títí láé. Because you are forever. Ó rẹ̀yìn wàhálà yìí. You Ó rẹ̀yìn ìṣòro will yìí. overcome this Ó trouble. rẹ̀yìn ìdààmú You will yìí. overcome this Torí ó trouble. wà títí láé. Because you are forever. Amen. Jẹ́ n parí ẹ̀kọ́. Nítorí ó wà títí láé. Because it's forever. Ó lórí oyè àlùfáà tí a ò lè. Mi ò He tún has nílé a lónìí tó priest fẹ́ lọ lé. who Ó yá that ìtẹ̀síwájú. can never Nítorí be bẹ́ẹ̀. changed. therefore nítorí náà Torí náà. wọ́n sì lè gbà wọ́n là pẹ̀lú títí dé Tó gbọ́ òpin. bẹ́ẹ̀ yẹn. He is able Ìgbàlà also. tó rí gbà lónìí máa bọ́ síbẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Salvation Kì í ṣe pé ọjọ́ òní ló mọ̀. is not end today. Ìgbàlà òní. Your today's Ìgbàlà salvation ọ̀la.
tomorrow service, ìgbàlà ayérayé. and even Ó eternal. lè gbà wọ́n là títí He dé can say, Òpin. even sọ̀yìnbó ẹ̀ kí n máa túmọ̀ rẹ̀ uttermost ní o. part of the world. Yes. Oya. Therefore, Therefore. he is able also to save to the uttermost, Pátápátá. completely, Wo ibi tí wàhálà bá dé. Ìjọ tí ìrìnà bá dìde. Ó wà ń bẹ̀ sọ́bẹ̀ ó wà ń bẹ̀. You are there. Ibi tí wàhálà bá dé ó wà ń bẹ̀. Where the trouble is, Bó now ti kí you are ìṣòro there. jinlẹ̀ tó ó wà ń bẹ̀. No matter how deep the trouble may be, Bí you àbá are rí there. di ọ̀rọ̀ ni, ó mọ̀ díẹ̀. Even Ó mọ̀ if we díẹ̀. don't know the source, Ó mọ̀ you know díẹ̀. the source. Ó You mọ̀ know díẹ̀. it. You know it. Jésù Olúwa wa. Jesus' name. Sọ we bẹ́ẹ̀ pray. lẹ́ẹ̀mẹ́ta lórúkọ Jésù pé ó mọ̀ dí ọ̀rọ̀ yìí o. You know the reason Ó for mọ̀ this. dí ọ̀rọ̀ thing. yìí o. You know the source of this. Wàá dẹ̀ mú mi jáde nínú rẹ̀. And you will bring me Wàá out mú of mi it. jáde nínú You rẹ̀. will bring me out of it. Save totally completely. Gbàlà pátápátá. Completely. Gbàlà pátápátá. Amen. Ó lè gbàlà ní He ibi can gbogbo. say anywhere, Ẹ̀rọ Ọlọ́run aláàánú. everywhere. Ẹ̀rọ Ọlọ́run aláàánú. Don't you see a merciful Ó wo God? arábìnrin yẹn nígbà tó jẹ gbèsè. That Ó mọ̀ woman, ìgbé gbèsè tó when jẹ. when she was Ó indebted, ṣàṣìṣe láti ti ẹrù bọ́ gbèsè. he made Ẹ̀rọ a Ọlọ́run. she made a Tí ó bá mistake. jó olùgbàlà. Ṣé ó yẹ kó dáhùn? Àtúgbódúgbò gbèsè rẹ̀. He's neck into indebtedness. Kí ló ní If kó not, ṣe? because Ó ní he's kó má merciful, para ẹ̀. he said he shouldn't kill Ó lóun ti bá san, ó herself, lóun á bá san. that he will pay it for her. Ṣé Ọlọ́run yẹn dà bí kò dá? Is that God good? Kò fi tó Ọlọ́run létí nígbà tó ń jẹ gbèsè o. She didn't Kò inform ná kọ́bọ̀ God fọlọ́run while nígbà he tó was ń jẹ doing gbèsè that. rẹ̀ ni o. Kò ní kọ́ Ọlọ́run gbà o. He didn't give Ọlọ́run God ní get out. anything. Má kúkú ọ̀ràn. Even with that, Màá bá ọ God san. said, get away. Má para I will rẹ̀. pay it for you. Don't Màá kill bá ọ yourself. san. I will pay it for you. Ó wà láàyè wíbẹ̀ You are lẹ́ẹ̀mẹ́ta. alive. Ẹ You o. are alive. Ẹ o. You are alive. Lórí ẹsẹ̀ rẹ̀. On our Ibikíbi tí mo bá há sí. Anywhere Jésù wàá kó mi yọ. Jesus, you Tí will mo bá há liberate me. nínú àṣìṣe If mi, I'm wàá in kó my mi yọ. mistakes, you will Wàá liberate kó mi me. yọ, wàá yọ mí. You will liberate me, Wàá O yọ God. mí nínú You will àṣìṣe. liberate me in my Níbi tó mistakes. bá há tí yóò sọnà àbáyọ. Wherever Ó I jáde sí mi. you will come out. Ó You will jáde come unto sí me. mi. You appear unto me. Ó jáde sí You will mi. appear to me. Jésù Olúwa wa. Ibi tí mo wà yí ọwọ́ mi ò ká o bàbá. I can't handle Ẹ̀yin this, bẹ́ẹ̀ O God. gbàdúrà. Ọwọ́ mi ò ká o. I cannot Mi ò handle lè it. dá ṣe I o. can't do it alone. Jáde sí mi o bàbá. Reveal yourself Jáde unto sí mi me. o olùgbàlà. Appear unto me, O You God. save totally. Pé o máa ń gbà save tán pátápátá. totally. O máa ń gbà You save tán pátápátá. totally. O máa ń gbà là Save pátápátá. completely. O máa ń gbà You là save pátápátá at ni. all times. Ní gbogbo at all ìgbà. times. Ní gbogbo At ìgbà. all times. Ní gbogbo ìgbà. In every place. Ní gbogbo ibi. In every place. Ní gbogbo ibi. In every situation Ní you gbogbo save. ipòkípò You tí a bá save. wà, You o máa ń save. gbàlà. You save. You O ń gbàlà save. síbẹ̀. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a. Torí o wà láàyè, Because you are alive. ikú ò lè mú ọ kúrò. Death cannot remove you. Ibi tẹ́lẹ̀ kankan bá há sí. Anywhere anyone is who. Save totally. Ẹ gbàlà pátápátá. The salvation is total. Ìgbàlà yìí It's pátápátá total. korogodo ni. You remove the hand of Satan O ti yọwọ́ completely. èṣù pátápátá korogodo. And I'm saying this morning, Mo ń the sọ devil, láàárọ̀. you have no part or lot in this matter. Èṣù ò lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí. Your prayers on these ones cannot be answered. Àdúrà ìwọ èṣù lórí àwọn ènìyàn wọ̀nyí ò Your lè gbà. requests on these souls can no longer be Ìbéèrè rẹ answered. lórí àwọn ọkàn wọ̀nyí kò lè Blood is on the ìtẹ́wọ́gbà. altar. Torí bí ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. The high priest is there. Olórí àlùfáà wá wà Your níbẹ̀. prayers on them cannot be answered. Àdúrà ìwọ èṣù lórí àwọn ènìyàn Your wọ̀nyí kò lè requests, gbà. your thoughts, Ìbéèrè your rẹ, evil èrò thoughts, rẹ, èrò your ibi plan rẹ. on their life is already frustrated. Wà á ti dojú rẹ̀ rú.
That plan of evil will not come to pass. ète èṣù lórí ayé wa kò ní The wá sí plan ìmúṣẹ. of death will not come to pass. ète ikú lórí ayé wa kò ní wá The sí plan ìmúṣẹ. of barrenness will not come to pass. ète ìyàgbọ̀n kò lè The wá sí plan ìmúṣẹ. of poverty will not come to ète pass. òṣì kò lè The ṣẹ. plan of prison will not come to ète pass. ẹ̀wọ̀n kò lè ṣẹ. The plan to be on sick bed ète before the àti end máa of wà the year. lórí Reverse. àkété àìsàn. Amen. That plan of accident, ète either ìjàmbá accident in the kitchen, Nínú ilé. accident in the bedroom, nínú ilé motor ìwòsàn accident, àbí ti ọkọ̀ jẹ́. any accident. ìjàmbá kí jàmbá. That plan on this one, let ète it be ìjàmbá reversed. ẹnikẹ́ni tó máa padà sẹ́yìn. We have an high priest torí pé a ní who olórí saved àlùfáà total. tó gbà wá pátápátá. The salvation is total. ìgbàlá wa The pátápátá salvation is total. ìgbàlá wa He pátápátá has korogodo. reversed all the handwriting of the enemy. gbogbo àkọsílẹ̀ àwọn The ọ̀tá ló ti salvation kọ́ sí wọn that sẹ́yìn. turned curses to blessing. All curses, gbogbo ẹ̀gún family curses, gbogbo ẹ̀gún ìdílé national curses, ègún ti gbogbo orílẹ̀-èdè. reversed in the name of ẹ Jesus. máa padà sí orúkọ Jésù. It's a total salvation ìgbàlá àtàṣe láṣẹ pé ni. that give us life. òun ló fún wa ní ìmọ́lẹ̀. He gave us eternal life, ó fún wa ní make ìgbàlá. us worthy to inherit heaven. ó mú wa yẹ láti jogún ọ̀run. Salvation that will take us home. ìgbàlá tá a mú wa délé. These ones, you can't take them to hell o lè mú wọn lọ́run because àbáyé. Jesus said torí Jésù wípé they have passed from death unto life. pé wọ́n ti lé ikú kọjá sí ìyè. And they will never come to condemnation. wọn sì ní wọnú ìdálẹ́bi lọ. They have eternal life. ìyè àìnípẹ̀kún ti jẹ́ ti Where Jesus has gone, you will go. ibi tí Jésù wà wà náà débẹ̀. It's at the right hand of ó God. wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run His lónìí. prayer is that those whom you have given to àdúrà rẹ̀ ní pé me, gbogbo àwọn tí wọ́n let lọ́wọ́ them ti fún come mi. to where I wọ́n wá am síbi tí èmi to náà behold wà. my glory. wọ́n rí ògo mi. wọ́n When máa wo you close ògo your mi. eyes in sleep on earth, you will be where Jesus is. nígbà tó o bá di jù rẹ níbí ibi tí The Jésù fẹ́ ká wà salvation you have wà. got in Christ will make you to see the face of ìgbàlà Christ. tó ti ní nínú Jésù á jẹ́ kó o rí ojú You are rẹ̀. not a candidate of o hell. kì í ṣe ọmọ ọ̀run àpáàdì. It's a total salvation. ìgbàlà tó ṣe láṣepé ni. The high priest is there olórí àlùfáà wa to wà plead your níbẹ̀ cause, láti bẹ̀bẹ̀ fún to wa fight your battles. láti jà fún wa. Like he has said, when you are old, nobody is there. pé He will nígbà be tó o there. bá For ti you. dàgbà tí ò He will be sẹ́nikẹ́ni there for níbẹ̀ you. Ọlọ́run á wà níbẹ̀ fún ọ. No comforter, he will be there to comfort you. tí o bá sí olùdùnnú In á the tù journey ọ́ of life, he will be there for nínú you. ìrìn àjò ayé Amen. á wà níbẹ̀ fún ọ. In Jesus' name, we pray. Amen. orúkọ Jésù ni mo gbàdúrà. Say amen loud. Amen. Wọ́n yà sókè pé Olúwa ó ṣe láàárọ̀. wave your hand the Lord Ó will ṣe thank you. o. Ayérayé ẹ ṣé. Wà á gbé mi títí di Ọba ọjọ́ ọ̀gbìn ogbó. ṣòro. You will carry me Wà á mú even mi till lánàá ayé já o. I grow old. Olórí Because àlùfáà wà láàyè. because our high Olúwo wà priest is láàyè. alive. Jésù Olórí. Olúwa wa. In Jesus' Amen. name, our Lord, we pray. Jókòó.